gbogbo kan e so oni dola po le se amo to ba de bi oro jo rara o dola po akuru yejo ko si gbogbo awon to ma ni bayi ma mu ojo ni e se mo tun fe yin ri ni o se n ba mi ji yo bayi se kike lo kike la so ro pa e ah dola po se ni ki mo se ah o se mi Mo mo nkan ti mo so ni. Won ni won so ki se wo. Ohun lo n soro pa ko ki na. Ah, ngo kike. Ki lo to kokun baji. Mo ki wo. O ki mi. O ki mi. E ki bawo lo se ki. Mo ki wo. Bawo lo se ki. Wo bi ore je ka fi yele to wo ba ki e wo ki. Ki lo sele bawo? Omo orile de woni? Eh? Omo le ni mi. Omo le ni. Lapabo. Omo Delta ni mi. Delta. I see. I see. Sapele water. Kini ki fi se? Mo fun yin. E se. E se. Big deal now. I'm sorry, my name is really, really. I'm not going to be able to do it.